gbogbo eni ba gbo to gbagbo lati oni lo ogun oru ko ne pa lori re mo amen. Happy glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. Ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo hun mi mo gbadura ni oruko Jesu ibi kibi to ba wa to ba gbo mi to si gbagbo loruko Jesu le ko ayo si fun o amen Olorun anu o ma ranti e amen o ma ranti re loni le ko anu asi fun o amen ori ayo kan pe lenu re to tira yi ko akoko to o ya lo korin na amen be ni yori Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebioba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan wa wa ko ninu aja ga oku wa Sebioba Ilori Mega City ku se 2021 ile Ilori ati gbogbo agbegbe e tari ise agbara ti Jesu nse me pass apostle SMO Mustafa JP Baba Sebioba lati ojo Monday 5 Friday 9th July Yogi manda si oro awon eyan nilu Ilorin divine iran lowo la toke la kori soji tagbangba yo wa wo bi eri yanu yo se ma fara ologun itu sile ko ninu idojo pipa igbe dide pelu iran lowo la toke tori ire ni mo danka mo le o jade wa gbadua iwo no darapo ma won eleri ifami royo lorun lori baba se bi oba apostle SMO Mustafa JP pelu apo ran si oloro alaya tawon lori emi ago merin iran le lojojumo lati monday Friday, make sure what I yoke in my shed. What when a peace conference center? A young corny and longer woman shuttle. He learned it with a quarter. He won a mass of your ballot. Lord God, yes, I'm here. And me, I want to leave. I'm going to leave. Gbogbo eni ba gbo to gbagbo lati oni lo ogun oru ko ne pa lori re mo amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala loruko Jesu wa ri anugba amen ah bro jide je mo ri ala lodo ti yin apostle ransha gbe yin lara ko nwo bata gbogbo lo si bi ise okay gba to de bi ise lawon osise egbe wa wo pe kilo de so nini iru bata wo le awo yi ko wa mo pada lo si ile unu bata gbogbo meji to wo nkan ti yo sonu won ba fi slippers ropo awon ore re to wa je yan dada wa mu ikeji tele e ti gbagbe n te wo wa o nre o ri gba sugbon ala ni ati imotumo ala yen to so fun won ni wi pe bata loju ala o ma tumo si egbe yawo sugbon to ba ri bata giga iyen ni pe oko re ma de bi giga sugbon oko re ba de bi giga ko gboran si enu e ide ni pe ibise lo wo lo won le gba lowo e ko mo je pe bi to ti sise ko mo ri en ti o fe gba oko lowo re nitori na ko mura dada nitoto o gba pada o gba pada nipa iran lowo awon eniyan sugbon mo foko re ta fele fele mo je ki ise ko gboko lowo re o ti ye oba yi o wa ranju mo se o wa foko nle mo dawo loruko Jesu ogun aye o ne bori e amen e ba mi wodo yin lady evangelist daddy iranse obirin kan lo la alaye okay o ni o ma ri obirin kan loju ala ohun bi a fun ohun lo nje sugbon ohun ki ri oju obirin na oni leyin igba to n ba wa taji ohun a ri pe ohun ti to sile o to sile beni sir latoju orun iru eyi ni gbogbo eniyan mo pe owo awon agba ni won nu o lo nje ni ito to n to sile ko se lasan iyan lo fi agbadua to ba ti ri be ona meji ni number 1 o le lori awon iranse olorun kan se itu sile fo deliverance ta ba se be pelu agbara olorun iru ogun be ase wole ona keji iwo paapa le lo sinu awe ati adura ojo meje gbako lo fi gba tori po benin ni o o wa ma ka Psalm 18 lojojumo to ba le se be ogun yin ase wole loruko Jesu ogun aye o ni bori e amen gojide so si kun be to iranse birin so pe bi ko mo ri efo ewedun kankan ba n to dudu resu resu loju ala o de mo n ko hun la toro hun ri je ko ri je a loju ala teyan ba n ri ewe be to dara iyen tumo si ifokanbale ni ojo iwaju bo ni re ti e koro fokan bale ola re yo dara
on fun olokan bale tori ojo ola sugbon te yan ba ri loju ala be ko ma focus si wi pe o condition to wa loni lo ma wa ni ola ojo ola e dara sugbon to dara on fa dua to bo ma gba dua ki le ri yen ko ba le tete se to ba se se nigba gbogbo mo ri pe o nka sound one ohun ko to ba se ni yo ma se dede loruko Jesu ileri ase fun o amen wa de se bi oba gbogbo eni ba gbagbo e kan sami ni bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogun atoju iran ogun atoju ala o ne bori e loruko Jesu amen yes oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore imajesi kile oni okun to su olorun mustafa mi o la la baro Masore imajensi, kile oni okotoshu. Jesu, oma Maria, onise iyanu, alagbara nlati o yipada, olawe mea wan woli, talomba bo, ebo ikede, moso ni asotele, loru ko Jesu ayere ma fom. Amen. Olawe bedide, oma bi ayere dide. Amen. Orore ma dayo. Amen. Wade sebi oba. Amen. Jesu, oluawa. Amen. Loruko Jesu wari anuba amen awa ta wa ni Facebook e je ka si a e o ko Jesu ni mo gbadura gbogbo owo kowo ti o ba dide po fe tapo o loruko Jesu orun ma koju ija si won amen aye e ma gbo amen itare de ma yi pada olorun ko se be amen Jesu oluwa wa amen igbagbo ni ohun gbogbo bi eyan ba ni igbagbo ni okan re olorun fura re setan lati fi iyanu bewo okan re l'olorun wo bibele wi pe eniyan ma woju olorun a ma wo okan je ki okan re ko sumo olorun ko de gbagbo wi pe don bere yi o pe olorun o se to ba ti bere lowo e direct ti o wa ran lowo yen lo sibo miran dandan ni o ti kanlekun o fe da olorun o setan lati da olorun mo de mo pe loni yi loruko Jesu wari owo iyanu amen we Romu Paul so kan be ni ori kewa ni ese kewa o so kankan ti mo ma underline daada nigba tin ba debe ke lo wi nitori okan ni a fi gbagbo si ododo okan bayi lo ma fi gbagbo si ododo okan ni nigba to ba gba nkan gbo gba inu wa se jewo yes enu ni a si fi jewo si igbala enu la fi jewo si igbala nigba ti okan re to ba gba nkan gbo nigba to ba ri nkan to le gbagbo nigba na ni wa se jewo e lati enu re jade opolopo nigba to ba ngba dua lori ahan nikan ni okan re ko gbagbo telo be ba ngba dua loju ese yo tun ma ro nkan miran to wa ni ilu odi keji ti o ki se odo e je ki okan re ko ma papo awon kan kekeke to ma di adua lowo to ma so awon aladua dalai madua gba awon kan kekeke yi ni o de se pataki bibele wi pe emi yo ran oluko mi si o eni ti o so fun o o ti wo yo se to ba nsoro ninu adua ti igbagbo re o ba gbona o ma ni diwo tewo e bayi mo ju obi wo ni mo so aso tele loruko Jesu emi igbagbo to gbona o ya ko gbe owo amen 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 awon to pe ni oke soro ti be niwaju eyen oro lo ma le jade nigba to ba gbagbo pe Jesu omo Maria o setan lati fun oni igbala o setan lati da olohun ohun funra e lo so be fun wa pe alagbara lati si oke nipo e ja wo mo we ma ni oruko kanla ese keta le ni ogun ke lo wi lo ta ni mo wi fun yin aha eni keni ti ba wi fun oke yi pe iyan melo eni keni bibeli wi pe eni keni o le jokun o le jobere ko mo ojo ori o bibeli o ki soro nipa ojo ori Jesu papa nipa ti se igba ti yanu bere omo odun mejila ni Kana ti Galilee ninu gbo Johanu ni ori keji so ko so ojo ori eyan ba dagba eyan ba je omode to ba ki gbagbo o setan lati daniel lo tewe bayi mo wi loruko oluwa to daye ati orun ani ona ma la fun o amen i become be to ti reti anu ati bi to mo loruko Jesus anu adide amen eni keni yes sidi sidi ki o si bo sinu okun ki o si bo sinu okun ti ko ba si siye meji ni okan to ba ti siye meji ni okan re sugbon sugbon ti o ba gbagbo pe to ba gbagbo pe o ti awiye
se yo ri be fun o ya mo fe ko tewe ko gbadura e pariwo oke soro ni waju mi loruko Jesus o ya pare adura Oya, o wa toruko Jesu re kan so oke so to ndoju ko e so fun olorun olorun se tan lati si oke nibo o ya e gbadua o ko Jesu o ko Jesu o ko Jesu ha nene ma o o ya gbogbo oke so wa ji o o ya bina bina o ya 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 bina ma jere be yo karamana ro pi na ya ro ko le bi huda le di ala kan ta bru ba ro ya o ya para para Jesu oluwa wa amen omo birin yen jesi agbagbo ni ninu igbagbo ni pe ti n ba fowo kan ise ti a so Jesu igbagbo ni to ba ti ro kan ni okan re to de gbagbo polo le se o ma se ki se pe boya yi o se o ma se ki se pe o le se o ma se to ba ti ro ni okan re to de gbagbo pe o le se omo birin yen within herself lo ro pe ah ti n ba de le fowo kan a so okunrin to je wi pe o fowo re kan adete ete pare o pase fu oku lasaru o jide o si opolopo se iyanu kilo de to le se temi o de gbagbo ni okan re o de gbe igbese bi mama kan to nje wola na wi pe olohun si si agbara ninu aye o nkan meta olohun de se telela telela te o elomi to ba ni fun pa giga bayi oh my god o le ran yan lo si orun alakeji mama yen o ni opolopo e test lo ti se sugba engineer wa kan sorti oran mo yen wa sorti e tori pe won salaye e de bi pe opolopo ile iwosan ni won ti lo lati lo se ayewo sugba oni ruru ogun ni won lo amo ko ni solution o de bo lo so o gbadura si olorun olorun de gbo femi ba mi gbe ohun mama yen wole mo fe soro nipa omo bere oniso eje oruko mi ni Oluwatoyin Babalola lati Amuloko Ibadan idi eri mi ni pe igba ti baba se bi oba ni ka mu ojo eye mo mu ojo eye yen fun omo mi abi gbeyin mi o wa Olorun si se be o sa ni yawo eri mi akoko ni eri mi ekeji ni pe ere wuro ti a ma ngbo mo ni ifunpa giga ninu ri ewuro omi ti mo ngbe sibe kini yen lo patapata Olorun gba gbogbo e to wa ya mi lenu ju ni pe mo wa si ipade ilana won pe 500 mi ri da o tori ko so won kan lowo nfi mo toro mo to wode Olorun sugu lana ama iya lenu lo je fun mi loni ni ile mama mi nibi ti mo ti e ti awon ti o da mi mo ti won si pe mi fun ipe 40,000 laaro mo dupe lowo Olorun fun ore to se fun mi gbo mi ase ni mo ran jade ire ojiji to orun e orun sile ko e fun amen ire ojiji to ro tele loruko Jesu orun se fun amen Olorun ti bere niyan ti ona ba ti si o pari niyan o wa ma raye kini o ma lo lati pele kini de ekeji pele kini de ekeji amon ni pa igbagbo ni igbagbo ni gbo mi dada enikan ma gbo ohun mi de ma gbagbo loni won de wa so fun o bi oluwa ti nbe ti emi e wa ki orun ni o to wo olorun a pa le ni ayo amen olorun a connect e amen lady ya oni bi be bi pe oni igbagbo ni okan re pe ti n ba fowo kan ise ti aso mayi pe isu eje yi yo gbe itan yi wa ninu we Matthew ni ori kesan ese kokan le ni ogun e brief e ka gbo yes nitori o wi ninu ara re pe o ninu ara e ko so fe nikan kan o fun re lo gbagbo
e de mo olohun pe eniyan lo ma nwo ju okan lo ma nwo olohun ti taje ti okan e nkan to wa lemi e pe ogba omo bibi kan so gbo pe to ba fowo kan ise ti aso re pe ya lo sele olohun de ti da lohun yes bi mo ba se ale fi owo kan so re aha ara mi o da yes nigba ti Jesus si yi ara re pada ti o si ri o wi pe omo birin tujuka igbagbo re mu olarada now kilo mu olarada igbagbo ohun to mu olarada ni igbagbo e mi mo boya o ma gbagbo pelu awon gboro ti mo fe ran jade tori mo fe ran ase jade awon aso tele to ni agbara bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro a so tele leleyi nibi ti ona ti dimo loni ona nla fun o amen ah ona nla fun o amen ha ona nla fun o amen ha ona nla fun o amen ni oruko oluwa ni mo nso eni ta npe ti nda o eni ta npe ti nje eni to ki disappoint eniyan olorun emi awon woli a soro mo ye a soro mo tase bo se gbo mi laaro yi oni kankan to nfokan da niyan to npa olorun so loruko Jesus e mo sai yen amen ero gba okan re yen ire to reti yen ola to reti yen loruko lu oya ko te olowo amen oya ma gba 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 oya gba amen o tewo esu aju e so fọlọrun oluwa mo fe ki yanu be o sele mo gboro dupe losu keje yi mo fe ki yanu be o sele o ya e gba duwa o ko jesu o ko jesu o ko jesu e me ma o ma u da yi karabu na karobo ro ma de gilan beru da mo de kala ba so ni ga ro ba ba so bi na ka la gole ro bi na ka la pato diga ha ba ba ha ro ru ko duwa o ya gba wa wa yes oluwa wa bo ba gbagbo emi so gege bi woli mo ni reto expect ye ola to expect ye o ma te olowo lorun ko ja o ale oni ma le ni ilu ilorin ni eye nkorin ana ni agbara oni ma le ju be lo ibo lo wa to ti gbo mi o ye ko foju gan ni woli ko ma pa lorun be ni si oni eni ba gbo to gbagbo mo kede saye re loruko yi o ya gba yanu re amen ma dara fun o amen yesu oluwa wa amen jerusalem kekere seed of christ jerusalem kekere seed of christ oluwa ma wo mi ni ro iyanu ni ro iyanu ni o iyanu ni o oluwa ma wo mi ni ro iyanu ni o aye ma wo mi ni ran o ya o ya o se bi o ba o o ya o ba wo mi ni ran o ya o ya o ti ti ke ba ya o ya ba wo mi ni ran o ya o ku e yi te nge mi ba lo ba o a nu na ye mi ni e a nu na ye mi ni lẹkan emi mimo lẹkan oluwa je ka nu ri o bere ise lara mi o ya duro yesu o ya yesu o ya yesu o ni mo te ya ko pe o ya o ni o anu je bere ise o ni ya o ya nu ri o bere e ni o wo wo ni ka ni mo te yesu je mo te yesu je mo te yesu Oluwa wa amen gbogbo eyan e ba mi share program ipon letters ko to di ola
ojo keje osu keje gbogbo eni to ti ame gbogbo eni to ba mi share 100 times ati gbogbo eye den ti like ati no anu ma fo fun yin amen o anu ma fo fun yin amen gbogbo eye den ti ami e lo ra anu gba amen o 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 e lo ra anu gba amen e je ke iranlowo nibi ti mi oro kan si dide fun aye mi o yo ko gbogbo Jesu gbogbo Jesu gbogbo eye de ti ba mi share mori ba mi ti share gan iranlowo yo dije fun yin amen gbogbo eye de like video iranlowo ma dije fun yin amen gbogbo eye de wo wa iranlowo dije fun yin amen gbogbo eye de wo lori start time lori cable gbogbo bi e ti connect iranlowo dije fun yin amen o iranlowo dije fun yin amen adure yo kan to kure le eni baba baba e jo we mi atolore wo kan ra wa atolore wo kan ra wa olore mi olore ojo keje osu keje ojo wo wo kara ojo ma ya ba ya ba la ba ojo ojo wo wo kara ya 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 ojo wo mo do lu ojo wo lo ke ojo wo wo kara ojo wo kara ojo wo kara ojo oh gbogbo wa lojo si ami pe 21 awa ti olore wa eni to ma ba wa gberu ti irin ajo yo fi re wa lorun olore ti ma mu ki aye yan sare ko to di ojo keje osu keje gbogbo eye te ni gbagboda eyin yen ni ke sami oya owo wa kara wa won ton wo mi ton de ngbo mi loruko Jesu igbowole awon agba ninu aye re oya ko pare amen owo awon agba lori ise re lori aye re loruko Jesu eje Jesu pare amen loruko Jesu owo na ko gbina amen loruko Jesu owo na ko gbina amen I oruko Jesu ki sa agbara wa amen sare pariwo momo baba ton wo mi ton de ngbo mi Olorun se bi abo igbowole awon agba ti won gba wale ogo mi gbogbo owo awon agba to gba wale ogo mi ti o je ki ogo mi o jade Olorun ese mo Musa ba o mo pe ipere leni o ya la ja fun mi sara dua orupo Jesu orupo Jesu eh mimi mo aye re yo Olorun ese mo Musa ba owo awon agba ti won gba wale ogo mi ti o je ki ogo mi o jade Alagbara so wipe nibo ni o gbegba
gbàdúrà lórúkọ Jésù tí o bá gbàgbọ́ tí o bá rámi se alágbára tó ń bímọ hurumọhuru nínú ayé rẹ lórúkọ Jésù ọ̀run ya lẹ́nu tí o bá lè sàmí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá tó bá gbàgbọ́ lórúkọ Jésù ọwọ́ àwọn àgbà tí o jẹ́ kí ògo rẹ dìde èsì wọ́n fi ògo rẹ lórúkọ Jésù ó yà kó gbiná. Agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boju ota mi je hey Jesu omo Maria onise iyanu alagbara nla hey e wo iranse yi ngbe oju soke o de bere fu anu ati iranlowo Olorun to ni agbara lati se o ya gbe iranse iwo o ya bewo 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 gba yanu re gba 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 o ya gba o ma dara fun o wa ni testimony Jesu Oluwa wa amen lorunko Jesu wa ri anugba amen Olorun a ya o lenu amen ileri ase fun o amen o gbagbe asale oni ma lagbara ni ilu Ilorin ibo lati ma pade eye nkore ni ni peace conference center inu hall nla yen la o ti pade tana yen ni agbara to ni ma le e get it today tori pe owo agbara Olorun yo so kale wa en to ba gbo mi e sabe loruko Jesu orun alaye re koja amen loruko Jesu e ma laye re koja amen aye re ma fo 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 ni on the 7th ti se ola ojo Wednesday on the 7th ipade alagbara o ma sele ni ilu Ibadan e ma gbagbe pe ipade agbara lati se bi oba ti ola ago mewa la o pari tori pe a o pada si ilu Ilorin fun ise agbara to ma sele 7 kana a o se ni ilu Ilorin mo gbadura en to gbo mi e sa mi bi Oluwa ti nbe ti emi e wa newaju Oluwa eni ti emi duro a se atako ati agbara atako emi atako tin di olowo lati oni lo o ne ri mo loruko Jesu amen o ne ri mo o ne ri mo o ne ri mo ipade adua o wa ne apata laaro yi o wa soka o de wa ni olunloyo eja pade ka jo gbadua adua lo ngba agbara o ki gba enikan gbo mi o si gbagbo loruko Oluwa to da aye ati orun lekun ayo lekun anu lekun ibukun o ma si fun o wa de se bi oba mo ni wa se bi oba e wa ta wa Facebook e ma gbagbe awon to ma send the message that messenger iyen o ki se baba se bi oba gbogbo card number ta ba ti fun o ti o ki se first bank to gbe Mustafa Solomon Moses jade eh mo follow on beyin e mo ko si owo won oniruuru are kereke ni won ni ti won lo lowo lowo mo de gbadura loruko Jesu emi mo fa re yo wonu won amen o ma wonu won ya no sele a o pe Jesu ga amen Jesu Oluwa wa amen kono ba sile fo ebe adura ati ibere 0704178 0219 send the message yesterday 0808208888 loruko Jesu wa ri anugba amen olorun ba fi si olokan lati se onko fun ise ranse yi o fe se da mewa o fe san ore abi tolorun ba fi si olokan to ba fe se ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni First Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo ebi oni ati e te se warden anniversary mo gbadura fun yin loruko Jesu orun ko be yin wo amen aye yin ma fo o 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 ma dara fun yin e ja korin fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Oluwa wa ri anugba mo wa ya apere gbagbo re simi mo nto ba gbagbo to lo bi apere gbagbo agba Olorun ko wonu e amen mo ya imole yen simi mo ni oruko Oluwa ase orun ko ya simi mo amen imole ma si si agbara gbogbo ibere ati ibere oruko Jesus o ma se itewo gba Olorun wa da Olorun a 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 da Olorun amen be ni ori wa de se bi oba le ri se fun won to ba wa ni ipo aisan e gbo
asotele lele loru koji oya dide o bere si mari aisa ko gbina alafia ko joba e mo ko wo lagbara ko ku o leyan lasin be ni yo gbo adura yesu oluwa wa amen laaro yi o ma mu imole yen wa de gbadura gidigidi ko de ka sa wa pelu e si imole yen ola la o pari e 77 o ma ni agbara loruko jesu wa ri anugba oju sele kan pelu ewo pe emi gogo le ri ko wa wa ko ni oja ka opun wa ma se bi oba ilori mega city ku se 2021 ilori ati gbogbo agbegbe e tari se agbara ti jesu se le pa se apostu SMO Mustafa JP baba se bi oba kan lati ojo Monday fast Friday 9th July ni olorun yo bi ma da si oro awon eyan nilu ilori divine air iranlowo latoke la pori isoji ta gbangba yo wa wo bi eri iyanu yo se ma fara lo gan itu sele ko ijojo pipa igbe dide ati iranlowo latoke tori irani ma da ka mo le o jade wa gbadua ki wo no dara po ma won eleri ifa mi ri olorun lori baba se bi oba apostle SMO Mustafa JP pelu apo ran si olorun alaya ta wo lori emi ago merin irale lojojumo lati Monday to Friday ni se agbara yo fi ma se gbogbo eni peace conference center eyen kori along go mo soro ilori ni pele